Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibi tí atẹ́gùn ètò yìí bá ń fẹ́ dé. Orúkọ mi ni Aṣíwájú Dáìró Olúwaṣọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Ewé. Ní ìkànnì yìí, ẹ máa láǹfààní àti gbọ́ nípa ewé àti egbò nílẹ̀ wa. Irú iṣẹ́ wo ní í ṣe? Báwo ni a ti ń lo ewé àti egbò tí fi ń jẹ́ wa lọ́wọ́? Tí ì ṣe pé bóyá a máa lo ewé lásán, ewé ò ní jẹ́, egbò ò ní gbọ́, a wá sọ babaláwo dèké. Lára àwọn tá a mọ̀ gbọ́ níkànnì yìí, òun ni Ẹ̀yọ̀nú Àgbà, Àwúre, Aṣínà àti oríṣiríṣi àìsàn tí ó bá ń yọ ẹnì kọ̀ọ̀kan lẹ́nu, bá ṣe tọ́jú rẹ̀ tí ó fi kúrò ńbẹ̀. Oríṣiríṣi ọṣẹ, wẹ ègún dànù àbí wẹ ibi dànù, àgbélépọ̀tá, a mọ̀ gbọ́ níkànnì yìí. Àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ kí n sáré fún yín ní iṣẹ́ kékeré kan ká lọ lò. Aṣínà ńlá burúkú ni. Ọlọ́run dẹ̀ ṣeun, àsìkò àgbálùmọ́ náà la wà yìí. Ẹ sáré lọ bá mi wá àgbálùmọ́, kóró àgbálùmọ́ tẹ́ kàn rìn pàdé tí ì ṣe pé ẹ mẹ́ni tó mú. Ẹ wá páńpẹ́pẹ́ lórí ọlọ pẹ̀lú ọmọ ọlọ. Bẹ́ẹ̀ bá ti wá páńpẹ́pẹ́ tán, ẹ wá kó àwọn funfun inú rẹ̀, ẹ yọ, ẹ gbá yòókù dànù, ẹ wá lọ funfun inú rẹ̀ pọ̀ mọ́ ọṣẹ dúdú, ìwẹ̀ kan ní láàárọ̀. Gbólóhùn rẹ̀ ni wípé inú igbó làgbálùmọ́ wà tó máa ráyè títí lánàá lọ bá. Gbogbo ibikíbi tí èmi lágbájá ọmọ lágbájá bá wà, kó máa ráyè wá máa lànà rere kò mí. Gbogbo ibikíbi tí mo bá wà, kó máa ráyè kán wá máa fohùn rere wá mi rí. Kò ju bẹ́ẹ̀ lọ fá. Kí kékeré lata kéré ìyọ̀dún o. Ẹ lọ rí gbọ́ṣẹ́ wò, ẹ mọ̀ kó jura wọn lọ. Ire o.